Ìbàdàn láwọn jagunjagun ló kún wọn lọ lódògbò kẹ̀ríkẹ̀rí lójú
ìlú ìbíkúlẹ̀ alágbàlá àjáyàjáyà, ìlú àjàyí ọ̀lọ́dọ̀ tí dé bílàbílà, Ìbàdàn ìlú ńlá tó sàrí ọ̀nà Kakanfò. Ìbàdàn májà ní ìtọ́jọ́ kéde, èyí tó dára àdúgbò gbogbo lókun Ìbàdàn kúrè. Ìbàdàn bèrè kí o tó wo oníbi olè gbé ìjàre olóhùn. Mebí bí Ìbàdàn ti ń bonílé bẹ́ẹ̀ ní jáde. Ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyé kó máa ṣe jùlọ lómi abùkù rẹ̀ nílẹ̀ Ìbàdàn. A kì í wáyé ká má lárúgbó lára ìjàgbóró lárùn Ìbàdàn. Ó lójú ẹni tó lè lọ o, Olúwẹ̀tì o, ó lójú ẹni tó lè lá. Bí mo bá rè Ìbàdàn níláwọ̀ bàbá sí ẹ nílé Olúyọlé, ó lójú ẹni tó lè lá. Ó lójú ẹni tó lè lọ o, ó lójú ẹni tó lè lọ. Bí mo bá rè Ìbàdàn nílé Olúyọlé, ó lójú ẹni tó lè lọ. Olùrántí o, èmi ò mọ̀ ní sáláìdélé àwọn bàbá ti yẹ lórílẹ̀ àwọn bàbá ti yẹ gógó. Mebí wọ́n lọ́mọ ológojò, Ìkòyí ẹ̀sọ́ nìyàn nílé bàbá tó bí ọlọ́mọ, Ìkòyí ẹ̀sọ́ nìyàn nílé yèyé tó bí ọlọ́mọ, ẹ̀sọ́ kò yíwádìí púpọ̀ nílé èsì rẹ̀ gógó. Ẹ̀sọ́ gbé ará ògbójò, ará òdò ògbólúkẹ́ azú pépé ní sómọ. Ìké rẹ̀ òjò tó ya kí wọ́n gbé ọ̀fọ̀ ya bùkẹ́ rẹ̀ òjò tó sá kí wọ́n mọ̀ gbé ọ̀fọ̀ ọ̀sá láwẹ̀. Olùrántí ìké rẹ̀ wá di kí àmúṣẹ ìyá ọmọ oníkéré. Ọmọ láǹgì ọwọ́ sọ ọmọ ọwọ́ sọ ọwọ́ bò ń bàtà. Ọmọ ọwọ́ sọ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ mo lè gbẹ́rẹ̀ gbóra bí aṣọ. Ọmọ pàṣọ bọ̀rọ̀ tí wọ́n ẹni bọ ìgbàlẹ̀. Ọmọ òjò dákì ń gbà mọ omi yan, ọmọ òjò dá ń gbà pọ̀ gbà díreke. Ó lókojò máa fẹ́rẹ́gẹ́ àbí aṣọ ọkọ mi òjò wẹ̀ kúkúrú ojú ẹlẹ́sẹ̀. Wọ́n rò mí wẹ̀ lò ní ọ̀nà ìdájọ́ yẹrí ọ̀gbọ́gba. Ọmọ akọ́lọ́dọ̀ ọba ogun àjàrà yìí ló ti mẹ́tọ̀ wù mí. Ìyàn bí lólú, ogun ojoojúmọ́ ló ti múlé bàbá yín fún mi lọ. Bí wọ́n bá ń papọ̀ ní kò yí lé, aṣọ bàbá wa dárò wá lọ nílé àwọn bàbá ti bẹ́. Ẹ̀sọ́ ló lòògùn, ẹ̀sọ́ ló lòògùn àwọn Ìkòyí, àwọn ló lòògùn ẹ̀sọ́ Ìkòyí, ẹ̀sọ́ ló lòògùn ẹ̀rí fọ́lọ́jú ògùn, ẹ̀sọ́ lóde ògùn ẹ̀sọ́ Ìkòyí, ẹ̀sọ́ ló lòògùn ẹ̀sọ́ Ìkòyí, ẹ̀sọ́ ló lòògùn ẹni òkú á kú. Èèyàn tó dé ogún lẹ́sàn nílé wí òó nírántí ọjọ́ ìbí rẹ̀ kó wá bú sẹ́kù kíkàkíkà á máa ga sí i. Àlékún owó, àlékún rere ní mẹ́lọmẹ́lọ ọkọ oníkú fún ọmọ rẹ̀ oníkú fún ọ. Onírọ́pọ̀ ẹkú lórí ẹbí àtàrà àti ìrìn agogo lọ́lá Ọlọ́run ọba mi Èdùmàrè. Gbogbo ìjọ Ọlọ́run rẹ̀ ní ṣubú lórí wọn. Òní bá wọn pèpè ẹkú bẹ́ẹ̀ òní gbà kẹsàn. Àlékún rere ní mẹ́lọmẹ́lọ ní abẹ́ àmọ́ Olùrántí o. Ó sọjọ́ èyí ó ṣe tẹ̀lé ìkó.